Irú ìbéèrè tí mo fẹ́ béèrè tó dàbí ẹni pé ó ń kọ mí lóminú jù lásìkò yìí ni pé torí in tó bá ń dùn yàn wọ́n lòun ló máa ń pọ̀ lọ́rọ̀ èèyàn. Yorùbá sì bọ̀ wọ́n ní ijó tó bá káni lára orin yẹn máa ń dìkùkù jó. Ọ̀rọ̀ kan tó ń ká mi lára jù lọ́wọ́lọ́wọ́ yìí òun ni ọ̀rọ̀ èdè Yorùbá bó ṣe ń ṣe bẹ́ẹ̀ tó ń parun láwùjọ wa. Ṣé gbogbo wa lọ máa lé ilẹ̀ Yorùbá ni? Ṣé gbogbo wa ni ó fẹ́ kí èdè Yorùbá yìí ó parun? Ipa wo gangan ni wọ́n tiẹ̀ ń kó lórí pé kí èdè Yorùbá yìí má parun lákàtà rẹ̀? Mo lọ ìgboro tó bá rí gbá don't speak vernacular. Àwa ọmọ Yorùbá tó ń sọ èèbó sí ọmọ tó bínú fúnra rẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni èdè Yorùbá yìí bẹ́ẹ̀ náà ló burú jáì tó jẹ́ pé kò ṣeé rí kò ṣeé gbọ́ mọ́ọ̀yàn àbí kò tiẹ̀ níyì kankan mọ́ láwùjọ ju pé èdè òyìnbó lọ? Òyìnbó tó ń kọ́ ọmọ wọn ní Yorùbá ó nídìí tán fi ń kọ́ ọmọ wọn ní Yorùbá o. Kì í ṣe torí èdè kì í ṣe torí pé wọ́n fẹ́ kí èdè wa ò lè wúlò jèdè wọn láwùjọ tiwọn. Ọmọ Yorùbá tí wọ́n ń bí ni ó ní pé ọmọ tòun ò gbúdọ̀ sọ Yorùbá nínú ilé tòun. Sí ìhun ìsọmọ ọmọ àlè Yorùbá ni ìhun ọmọ àlè Yorùbá ni. Torí bàbá tèmi tó kọ́ mi nígbà náà lọ́hùn kí n tó mọ bí wọ́n ṣe ń ka èdè ìbò èdè Yorùbá ni bàbá tèmi kọ́ fi kọ́ mi ná tí mo gbọ́ Yorùbá tí mo sì lè kọ́ tí mo lè kà á. Ọ̀pọ̀lọpọ̀ ni ò lè ka èdè Yorùbá gérégé mọ́ nítorí pé èdè ìbò ti bà gbogbo ẹ̀ jẹ́. Ibi tí wọ́n tún wá bà ti wa jẹ́ dé ibi tí wọ́n ti àfẹ́ ti wa tó dé. Tèmi àti ẹ̀gbọ́n mi bá fẹ́ bára wa sọ̀rọ̀ lórí ayélujára èdè ìbò là ń kọ síra wa. A lè sọ èdè abínibí a lè sọ èdè Yorùbá wa mọ́. Ìwọ Ọlọ́run Elédùà bá wa tún ìlú yìí ṣe. Gbogbo tá a sì ń wí bá a wí táì wí wọn ò ní ìjọba ni. Ẹni tó ní ìyàwó kan tó bí ọmọ méjì kò tó ilé rẹ̀ dáadáa láti ìpìlẹ̀. Bá a dẹ̀ wí táì wí bá a wí táì wí wọn ò ní ìjọba ni. Ṣé ìjọba ní kó má kọ́ ọmọ rẹ̀ léèbó? Ìjọba ní kí ọmọ rẹ̀ má lè sọ èdè Yorùbá dáadáa tó o sì jẹ́ ọmọ Yorùbá. Tí bàbá tiẹ̀ ń pè ọ́ lọ́jẹ̀ Múyìdé tí ìyá rẹ̀ pè ọ́ Fáníyì tí màmá rẹ̀ ń pè ọ́ ní Dékúnlé ìwọ ní kọ́ ọmọ rẹ̀ má gbọ́ Yorùbá. Ó ti dà. Ó ti dà. Ìran tèmi kú tiẹ̀ wáyé yìí kò kì í ṣe ìran tó yẹ kéèyàn lè fi yan gàn láwùjọ. Ṣé ìran tó jẹ́ pé ọmọ ò fẹ́ ṣiṣẹ́ mọ́ oògùn ó náà fẹ́ ṣe obìnrin ò kọ́ṣẹ́ mọ́ olóṣó náà ń ṣe kiri. Àánú àwọn ọmọ tá à ń bí lásìkò yẹn wọ́n ń ṣe mí. Àánú wọn ń ṣe mí gidi ni torí lẹ́yìn ogún ọdún sásìkò yìí ọ̀nà tí a gbà wọ òde Yorùbá sí àsìkò yìí yóò yà mí lẹ́nu torí mi ò mọ ibi tí à ń lọ. Láyé ọjọ́ tí wọ́n ní kó fọ́ ṣẹ́jú báyìí kó tó lọ léèwé ní ìsìn ọmọ oṣù 6 ń lọ léèwé. Kí ló fẹ́ lọ kọ́ ń bẹ̀? Ìfẹ́ gbogbo Yorùbá wọ́n fẹ́ mọ̀ sọ vernacular náà ló fẹ́ kó lọ sí ń bẹ̀. Ó ti dà. Ìka tó o bá kó nínú pé o tú ìlú ìṣe àtẹ̀yí tó fi bàjẹ́ òun wọnú Ọlọ́run kì í ṣèpè.